se awon ise yen ko a ri pe bi time se ri nigba kan ko lori nisin pe ko si ko si se much ni bi oja ta n ta ise ta n se so da wa wo pe ta ba mo yes mo a de dupe lowo ogbeni aregbe sola oni to gbe sile pelu yes yen so la won ta ba mu mo pe boya igbese aye wa tun change better a de dupe lowo olorun pe a ri yato ki se owo yes la fi bere sugbon owo yes yen ran wa lowo lati je ki business e boost tori ijoba to se ru eleyi o ye ka ki won ka yin won ki joba ko de tun continue lati ro awon odo asiko yi lagbara nitori pe ta ba wo ita nsan ma ri pe ko sise sugbon pelu nti ogbeni se yi o ran opolopo odo lowo especially mi. I've gained a lot through this OYES program. From there I started learning tailoring. During the process also, we were sent to Abuja to go and train for solar energy, how to install solar energy at home, how to do energy, building energy. Emi ni Olorun ba jo yonda leyi fun. Bi bere, o bere lati gba ti mo ti wa ninu OYES ni. Latara owo ti won fun wa ni ipari osu, gege bi stipend 10,000 naira wa. Ninu OYES na ni mo ti rowo. Mo ti ra system, computer system. Mo fi se computer business center. Mo ra photocopy machine, laminating machine. So awon yen toro kobo tan ri nbe la fi njeun ti a de fi fipamo lati ma ba ise ile yen lo. Pelu ogun Olorun mo se wa lowo lowo bayi mi o je enikankan lowo abi cooperative kankan. Ninu eto yes na. So mo je kan lara won ORIP member to fun wa ni training ni oyan and alhamdulillah pelu training to fun wa. Mo se un he live mi baba bere OYES owo en lo dada won so wa won kin je wa lowo so gba to ri pe won kin je wa lowo asara wa jo bi ka ma dajo so ana de ri pe ajo yi ta ba nda a ma lo so ajo ti mo ko da ni mo ko fi rale so gba ti yen pari ta tu bere elekeji mo bere development so alhamdulillah inu le mi ti pari inu OYES yi ni mo ti bere si course decoration mo ti ra awon irinse decoration mo bere si course catering mo ti ni opolopo irinse lori owo ni tumo ni tan gba yi na ni.